Based on the true historical events of the Igbomina people of northern central Yorubaland in the 12th century, our story unfolds. But before we immerse ourselves in their narrative, let's glimpse the broader world of the 12th century, from the intrigues of medieval Europe to the grandeur of ancient dynasties and rich tapestry of African cultures. Pivotal events unfolded across the world. In Europe, kings clashed with clergy as Henry II of England's reign brought legal reforms and conflict with Archbishop Thomas Becket. Meanwhile, the Capetian dynasty rose in France, and the Holy Roman Empire grappled with papal power struggle amidst the Crusade. The Byzantine Empire faced external threats, while in Asia, the Seljuk Empire clashed with the Byzantines, and the Song dynasty flourished in China as advancement in science, technology, and culture takes place. Amidst these events, notable figures emerged, such as Thomas Becket, the Archbishop of Canterbury, who met a tragic end in 1170, and Eleanor of Aquitaine, the intelligent and influential Queen of England, formerly of France. In Africa, new Islamic powers like the Almohad Empire rose, while in Asia, the birth of Genghis Khan marked the beginning of a new era. Across Africa, the Swahili coast saw the rise of vibrant city-states engaged in trade, while in Yorubaland, Ile-Ife holds sway, and other powerful kingdoms like Ila-Orogun, Oyo, and Ijebu thrive, shaping the region's political and cultural landscape. Join us on a journey through time, where the global stage sets the backdrop for the remarkable tale of the Igbomina people. Ọba Igbomina, ọmọ ilé Olukotun, ọmọ Ajibowo, ọmọ ọ̀rọ̀ lọ́ba, ọmọ lágbàáyé kankan, ọmọ ọba ayéle, ọba ọmọ ayédògbó, adìẹ funfun nípínlẹ̀ ọ̀rọ̀ lọ́ba, Omoluabi. Àwọn ará ọba Igbomina gbàgbọ́ nípa jíjẹ́ ọmọlúàbí nítorí pé ọmọlúàbí jẹ́ ẹni tí àwọn Yorùbá gbàgbọ́ pé ó mọ ọ̀rọ̀ sọ. Ó ní ìtẹríba, inú rere, òtítọ́, ìwà pẹ̀lẹ́, ìgboyà, iṣẹ́ àti ọpọlọ pípé. Láti pínísí ni àwọn ará ọba Igbomina sì ti ń kọ́ ọmọ wọn ní ìwà ọmọlúàbí. Ní àárín gbùngbùn ọba Igbomina ní agbo ilé Olukotun wà, èyí tí ó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ilé ọba Igbomina. Bàbá mi Ọ̀rànfẹ́, mo pè yín lóòrọ̀ yìí o, kẹ́ jẹ́ kójú mi ṣe. Nínú ilé Olukotun ni a ti fẹ́ ṣe àfihàn ìtàn àkọọ́lẹ̀ ti Obenbe Iminja. Ìtàn rẹ̀ jẹ́ ọkùnrin tí ó ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ àti dúkìá, ṣùgbọ́n tí kò ní ọmọ. Ọkọ mi, olówó orí mi, jẹun ni. Wo Doyinsola, fi mí lẹ̀ o jàre. Obenbe Iminja, ọkọ mi, olówó orí mi, wá dákun ẹ jẹun. Okun númọ̀ la fi ń gbé tòde. Baálé wa, ẹ dákun.
ẹ jẹun. Arọ́lákẹ́, Mọ́rẹ́nikẹ́, màá jẹun tó bá yá. Rárá o, olówó orí mi, ṣebí ìwọ lọmọ ọ̀dọ̀fà. Ọ̀dọ̀fà ò sí nílé, ará òro ò rówó kó. ìran bàbá yín ní kó ọjọ́ gbogbo kò ní. ọmọ bó o ṣiṣẹ́ ó lówó, bó o ṣiṣẹ́ ó lówó. àmọ́ ṣiṣẹ́ kọ́rọ̀ rẹ ó lè dà nímọ̀ owó. Nínú ọlà àti ọrọ̀ ìlú ọba Igbomina pẹ̀lú jíjẹ́ ọmọlúàbí ni Obenbe Iminja dàgbà sí títí tí ó fi di ọlọ́lá àti olóyè pàtàkì nínú ìdílé Olukotun, èyí tó sọ ọ́ di apá ọ̀tún ọlọ́ba ọba ìlú ọba ilé Igbomina. Igi ńlá, mo fẹ́ kó rí pé ajílẹ̀ rí agọ́ta agbọ̀n ewédú àti ògúnmọ́lá rẹ̀ gbà títí ìparí ọ̀sẹ̀ yìí. Kí o sì rí pé àwọn yòókù rí iye agbọ̀n wọn ó gbà o. Mo gbọ́ o bàbá. Síbẹ̀síbẹ̀, àlàfo kan wà nínú ọkàn Obenbe Iminja pẹ̀lú gbogbo ọlà àti ọrọ̀ tó ní. Pẹ̀lú ìpinnu láti yí ohun ìní rẹ̀ tayọ ju nǹkan ẹ̀ṣọ́ lásán lọ, Obenbe bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yí àyànmọ́ rẹ̀ padà sí nǹkan mánigbàgbé nínú ìwé ìtàn. Pẹ̀lú ọkàn tó kún fọ́fọ́ bí ilé atare, Obenbe Iminja wá ìtùnú ọkàn lọ sọ́dọ̀ Ifá olókun asọ̀rọ̀dayọ̀. Ifá lẹlẹ́rìí ìpín, atórí ẹni tí kò sunwọ̀n ṣe. Àgbà tí ò jẹ́lé olúfẹ̀ ó bàjẹ́. Ó fi ọ̀rọ̀ lọ Ifáyẹmí, awo tó mọfá. Ifáyẹmí sọ àsọtẹ́lẹ̀ tó wà nínú ẹsẹ̀ Ifá ìdí ìwòrì. Ìdígbàgbà là béèrè, ìwòrì bàbà là gbẹ́fọ̀. Adíkàrọ̀ lọ́rùn aládòdó, aládòdó owó. Adíkàrọ̀ oṣókálẹ̀, adífá fún olóko jọbí. Níjọ́ tí ń lọ rèé báwọn nájà èjìgbọ̀rọ̀ mẹ́kùn. Ẹbọ ni kí wọ́n ṣe, ó sì gbẹ́bọ níbẹ̀ ó rúbọ. Ǹjẹ́ lólóko jọbí dákun sí lẹ́yìn mi? Sí rinrin gúúsì. Tó bá yá a ó kọ odò kan àrò. Sí rinrin gúúsì. Tó bá sì yá a ó kọ odò kan ẹ̀jẹ̀. Sí rinrin gúúsì. Àpáta tẹ́rẹ̀rẹ̀ ń bẹ lọ́lẹ́dẹ̀ ọ̀run. Sí rinrin gúúsì. Pẹ̀lú àtọ́sọ́nà àṣẹ Ifá, Obenbe rí i pé bí ìlú ọba Igbomina ṣe kún fún ilẹ̀ ọlọ́ràá tó, ìrandíran rẹ̀ kò lè ní ìpín nínú àsìkí ibẹ̀. Ọbàtálá pè ọ́ o, ọba pátápátá nílẹ̀ ìrànjẹ, ajagun, olókun, àjíkíolú, olókun ilẹ̀kẹ̀ wọ́wọ́, èṣù o, láàlú o, lọ́rùkún ẹjọ́, èṣù ọ̀dàrà, ọlọ́run àgbẹ̀rùsí,
afiṣanṣabẹ Iyemọja o ìwọ la pè lónìí o ìyàwó ṣàǹkó báwa náà ṣe tàwa o Ọ̀ṣun o Ọ̀tà o Ẹ̀rí o Àgbá o Omi o gbogbo ẹ̀yin àgbààgbà mẹ́rìndínlógún tó dilé Ifẹ̀ mú ẹ wá ṣe tiwa lónìí o. Láti yí ìpín rẹ̀ padà, Obenbe bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀mí pẹ̀lú fífi ètùtù àti ìtọ́sọ́nà Elédùà ṣe àmì ìrìn àjò náà. Bí Obenbe ṣe ré kọjá apá ilẹ̀ ọba Igbomina lọ, ó ṣe alábàápàdé àràmọ̀ndà ẹyẹ abìgbò, ní èyí tí ó jẹ́ pé rírí tí ó rí jẹ́ àmì ìyípadà rere. Obenbe rí pípé ẹyẹ náà gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ, èyí tí ó tẹ̀lé wọ inú aginjù lọ pẹ̀lú ọkàn líle láti dojúkọ gbogbo ìdènà. Bí ó ṣe dé ilẹ̀ ìlérí, Obenbe ṣe àmì sí ara àwọn igi ńláńlá tó wà láyìíká ibẹ̀. Lẹ́yìn èyí, Obenbe gbéra padà sí ọba Igbomina láti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún Ifáyẹmí. Pẹ̀lú ìdánilójú àti ìgbẹ́kẹ̀lé ìtọ́sọ́nà Ifá, Obenbe bẹ̀rẹ̀ ètò fífi ìlú titun lélẹ̀ pẹ̀lú kíkọ́ ibùgbé fún ara rẹ̀ àti fún àwọn ará rẹ̀. Níbi ìgbìyànjú àti àfojúsùn Obenbe lórí ìbẹ̀rẹ̀ tuntun ló ti ṣàdédé rí bàìbàì ọwọ́ iná nínú gbùngbùn ẹ̀gàn. Ní èyí tí ó gbede ahéré ti Ìmọ̀gún, alágbẹ̀dẹ tó mòye láti ìlú Irẹ̀ tí ń ṣiṣẹ́. Ẹ mọ́ rọra o. Ẹ ṣeun, ẹ kú iṣẹ́. Àwọn ọkọ́ àti àdá yìí mọ̀ dára pọ̀ o. Iṣẹ́ ìṣọ́nà Ìmọ̀gún wọ Obenbe lójú, ní èyí tí ó fi rọ Ìmọ̀gún láti bẹ̀rẹ̀ ìbáṣọ̀rẹ́ láàrin àwọn méjèèjì, léyìí tí ó ṣe àǹfààní fún ibùgbé tuntun wọn. Láti fi ìdí ìfaramọ́ ibùgbé tuntun rẹ̀ lélẹ̀ dáadáa, Obenbe wá ìsúre láti ọ̀dọ̀ ọlọ́ba, ọba ìlú ọba Igbomina.
pẹ̀lú àwọn olóyè tó wà láàfin ọlọ́ba. Obenbe ṣe ìpinnu láti má gbàgbé orísun rẹ̀, pàápàá bí ó ṣe ń ṣe ìgbésẹ̀ láti dá ibùgbé tuntun sílẹ̀. Kábíyèsí olúwa mi, ẹ̀yin olóyè, bàbá wa wáríwá, baálẹ̀ ọ̀dọ̀fin, èsìkín, olùkọ̀tún, olùkòsì, àjàpẹ̀nà, mo kí yín o. Olórí Oníkòyí, olórí Àníkẹ́, olórí Adélàńwá, mo kí yín pẹ̀lú. Olúwa mi, mo fẹ́ kẹ́ ẹ súre fún mi bí mo ṣe ń lọ sí ibùgbé tuntun. Obenbe Iminja, mo fi ọwọ́ sí i, mo sì fi gbogbo ara mi sí i. Àwọn alálẹ̀ ìlú Igbomina yóò máa bá ọ lọ. O ò ní ṣubú dànù. Àmọ́ o ò gbọ́dọ̀ gbàgbé ọba Igbomina o. Odò tó bá gbàgbé orísun rẹ̀, gbígbẹ ni ó gbẹ o. Kábíyèsí olúwa mi, mo fi ń dá yín lójú pé wọn ò ní gbàgbé ìlú àwọn bàbá tó bí mi lọ́mọ. Ọba Igbomina ni mo ti ṣẹ̀ wá. Mi ò ní gbàgbé ọba Igbomina láéláé. Kábíyèsí o. Ní báyìí, Obenbe Iminja pẹ̀lú àwọn ará ilé rẹ̀, pẹ̀lú ìmọ̀gún àti àwọn èèyàn rẹ̀, bẹ̀rẹ̀ fífi ìgbékalẹ̀ ìlú wọn lélẹ̀ ní èyí tí wọ́n pè ní ibùgbé tuntun tiwantiwa nílùú ọba Igbomina. Èrò kan náà ló pa àwọn ìdílé wọ̀nyí papọ̀, níbi tí a ti rí ìdílé bíi Èkọ̀tún, Ọ̀dọ̀fà, Oníwòye, Balógun, Ẹlẹ́rìn, Ẹlẹ́rọ̀ àti Awo Ẹlẹ́ṣù. Bí ó ti jẹ́ pé ìdánwò àti ìpèníjà wáyé, wọ́n sọ ara wọn di òṣùṣù ọwọ̀ tí dènà de eṣinṣin. Yorùbá bọ̀, wọ́n á ní láti kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán apá ò ní í ká. Ìdí òwe yìí dá lórí jíjẹ́ ọmọlúàbí. Jíjẹ́ ọmọlúàbí bẹ̀rẹ̀ láti pínísí. Mo fẹ́ kí a mọ̀ pé ọmọlúàbí gbọ́dọ̀ kọ́ nípa ọ̀rọ̀ sísọ. Ó gbọ́dọ̀ ní ìtẹríba, inú rere, òtítọ́, ìwà pẹ̀lẹ́. Ó gbọ́dọ̀ jẹ́ akíkanjú, ẹni tó níṣẹ́ lọ́wọ́, kó sì ní ọpọlọ pípé. Jẹ́ kí n sọ ìtàn kékeré kan fún yín nípa ìwà ọmọlúàbí. Síbẹ̀síbẹ̀, Elédùà ló mọ ọjọ́ ọ̀la àti nǹkan tí yóò ṣẹlẹ̀. A ò rí ìgbédìde ọmọ ọba kan tí orúkọ rẹ̀ yóò wà nínú àkọọ́lẹ̀ ìlú Òró títí láéláé. Ògiri mọ̀lẹ́gbọ̀n wọ̀nyẹ́ wá gbọ́. Ìṣe wa ni, àṣà wa ni ó kájọ lókè
kájó lódò. Ìṣe wa ni. Kájó lókè kájó lódò. Ìṣe wa ni. Ẹkún o ẹkún o Igbomina mọ̀ ń kí yín o. Ẹkún o. Igbomina mọ̀ ń kí yín o. Ẹkún o. Òró mọ̀ ń kí yín o. Ẹkún o. Olùkọ̀tún mọ̀ ń kí yín o. Ẹkún o. Àwọn ọmọ bá mọ̀ ń kí yín o. Ìran bàbá wọn ní mọ̀ ń bọ́ sọ sólóyè lọ́rùn níwájú ọba. Káà Kọ̀tún. Ilé Olúkọ̀tún ní í ṣe. Káà Balógun. Ilé Olúkọ̀tún ní í ṣe. Káà Ẹlẹ́rọ̀ ń kọ́. Ilé Olúkọ̀tún ní í ṣe. Káà Ọ̀dọ̀ọ̀fà ń kọ́. Ilé Olúkọ̀tún ní í ṣe. Káà Oníwòye ń kọ́. Ilé Olúkọ̀tún ní í ṣe. Káà Dàda ńlá ń kọ́. Ilé Olúkọ̀tún ní í ṣe. Káà Awo Eléṣù ń kọ́. Ilé Olúkọ̀tún ní í ṣe. Káà Olóòṣà Oko ń kọ́ nílé Eléwòro. Ilé Olúkọ̀tún ní í ṣe. Káà Ẹlẹ́rìn ń kọ́. Ilé Olúkọ̀tún ní í ṣe. Káà Akọ́sílẹ̀ bí àdá ń kọ́. Ilé Olúkọ̀tún ní í ṣe. Káà Ọlọ́ta ló láwo ń kọ́. Ilé Olúkọ̀tún ní í ṣe. Káà Ọlọ́dán nílé Pàánù ń kọ́. Ilé Olúkọ̀tún ní í ṣe. Káà Kánimọ́lé ń kọ́. Ilé Olúkọ̀tún ní í ṣe. Agboolé Olúkọ̀tún wá pọ̀ ojúlú bàbá ẹlòmíì lọ. Kò sí bá ó ṣe kọ́ ọmọ Olúkọ̀tún tá ò ní dárúkọ Ṣàngó Olúkòso àyànràn náà. Eégún láti ń yọná lẹ́nu òrìṣà tí ń bológbò lẹ́rù ọkọ ya. Ajísáyé jẹ́jọ́ ọkọ̀ yóò lórógbó. Ṣàngó aláṣọ Ọ̀ṣun o. Sàngìrì làgìrì ọ̀kàkà fi gbẹ́dùn bọ̀. Kájó lódò. Ìṣe wa ni. Kájó lókè kájó lódò. Ìṣe wa ni. Ẹkún o ẹkún o Igbomina mọ̀ ń kí yín o. Ẹkún o. Igbomina mọ̀ ń kí yín o. Ẹkún o. Òró mọ̀ ń kí yín o. Ẹkún o. Olùkọ̀tún mọ̀ ń kí yín o. Ẹkún o. Àwọn ọmọ bá mọ̀ ń kí yín o. Ẹkún o. Ọmọ Olúkọ̀tún ti ń bẹ níbi ẹwà gbóríkìlẹ̀ bàbá ẹ̀yìn tí ń bá lọ sílé Olúkọ̀tún gbogbo ẹ̀ ló yé mi yékéyéké. Ọba ọmọ ayélé ọmọ ayédọ́gbọ́n o ọmọ ọlọ́ba àbàlà abetí àsọgbẹ́ bí etí àwo abisokoto mẹ́fà nílé aláró ìgbọ́dọ̀ rẹ sọ ṣòkòtò mi ò gbọ́dọ̀ sọnù. ọlọ́ba abẹ́dún ọmọ ọdún kan lẹ́dúnkọ́ aṣọ ayédọ́gbọ́n mi ìyá òjálá ọmọ mo jáwé gúngún mo mú tọrẹ mo fò òkùnkùn tayò lọ́ba òkùnkùn lẹ́fín tayò lọ́ba tí méjà mo gbé lẹ́lẹ́sẹ̀ gẹ́gẹ́ béwé tí ń sẹ́ ọmọ bó ṣiṣẹ́ wà lọ́rọ̀ lọ́ba bọ́ ṣiṣẹ́ wà lọ́rọ̀ lọ́ba ọba ṣiṣẹ́ kọ́rọ̀ rẹ̀ dání mọ́ ọmọ owó jẹ́ ní ọmọ owó jẹ́ ìsinmi adìyẹ funfun ní ìpìlẹ̀ ọ̀rọ̀ lọ́ba ọmọ oko níyìn oko lọ́hùn ọmọ odò láàrin oko àbísùnú oko tí ń rere aboko tàparò lápátán wọ́n ní kó wájọ lọ́ba ọgbọ́ ọ̀fọ̀ síjó wọ́n ní ọwájọ lọ́ba ọgbọ́ ọ̀fọ̀ ṣẹ̀ṣẹ̀ wọ́n ní sọ́lẹ̀ roko fẹ́yẹ jẹ́ abó lérò bàbá yín ló dáko sígbó tí ò jiyàn ẹ̀dùn èyí tó dá sọ́dọ̀ ò jiyàn awo rẹ̀ mẹ́dùn bàbá yín ló dáko sígbèrè àwẹ́rẹ́ oníkomi ó mọ rí n kó lọ díẹ̀. bàbá wọn ló kàkùrọ̀ títí tẹ́ ẹ dẹ́sìn nísàlẹ̀ ọ̀bà. ọmọ kèrègbèjà kèrègbè so kèrègbè dúdú lẹ fi tayò lọ́ba àti yín. kèrègbè dúdú orí ẹ pẹ́ ẹmu funfun ní bẹ nínú rẹ. ọlọ́ba mo bù kan mu mo bù kejì ìkàbà. ọba méjà pajúdà mo bù kan mo bọ́ lọ́tí mu dẹ́gba. méjà ẹ̀kọ́ ọmọ mo yí nínú ẹ̀ mu mo sùn nínú ẹ̀ mu mo fẹsẹ̀ méjèèjì ta kèrègbè ẹ̀ mu wá ìlọ́ba. ọmọ àyílá ńlá owó pamọ́ ẹ̀yin lọ́mọ ìlú bẹ́ẹ̀ sí ń bá kájẹ́ tapẹ́yà pẹ́ lẹ́nu tàjántìrì àjàkálẹ̀ lọ́ba ọmọ sẹ̀gbẹ́lẹ́kẹ́ adìyẹ funfun abìnrin àṣà lẹ́sẹ̀ méjèèjì ò bá rìnrìn àṣà kó dẹ́gbẹ́ àtúnẹ̀rẹ́ gbogbo ẹ̀ ló bá ọ lára mu ẹrú nígbàdí ọkọ nílé bàbá tó bí yín lọ́mọ ìwọ̀fà á sì gbọ́dẹ̀ẹ̀dẹ̀ ìyàwó kékèké ní gbòdì ọ̀yálà èmi ò tètè jí wọ́n lọ lé gbà tèmi dẹ̀bú dẹ̀rín mo dẹ̀bú mo mú pẹja mo dẹ̀ gèrè sún wọn ní sàlẹ̀ ọba gèrè láńjẹ́ sún wọn lọ́ba àtiwá òṣùpọ̀ mo ní kí í gun ọkọ nílé bàbá tó bí yín lọ́mọ àjèjì ò bẹ̀rẹ̀ ní sàlẹ̀ ọba ògùn kéèkì igun ọ̀yálà bọ́bá gun ọ̀yálà
oyin ní tarú wọn pa ọmọ gẹ́gẹ́ mọ nígẹ̀ ṣẹ̀gẹ̀dẹ̀ ló ọbẹ̀ bàbá àgbà ló pàkẹ́ ló bá lákẹ́ dàrú bàbá yín ló kó tinú ewúrẹ́ jiyàn ọmọ èèè lọ́ba bàbá tó gbọ́ pẹ́rẹ́ fáyálé ó gbẹ̀yìn kúlẹ̀ mọ́ yodù tó gà tẹ́ bàbá yín ló gbé pólẹ̀ dé sọ̀pọ̀nà ṣetán ò tún jà mọ́ bàbá ń fepo jẹ̀sùn díẹ̀díẹ̀ ọmọ ẹyẹ dúdú ti ń sunmú èèpo ọmọ ọ̀bẹ́sẹ̀ rẹ̀ àfòdẹ̀dẹ̀ lẹ́yìn ọkọ̀ bà.